ti omi gbologo ogala je space fe agbede omi le titi omi gbologo omi le titi ko la fi we omi le titi omi gbologo ogala je space fe space 90.1 fm we gbe ilana titun sile. Gbasibẹ Sean ni suru ni abun fa kokosofo ise to nse yen igbeyawo to wa yen Sean ni suru ni abun fi akokosofo okay kilo ba yen wole e ma gbo e ka bo sori eto Dede akoko ta wa FAAJI osu Sunday ni ko ni Space FM 90.1 Eka bo sori eto won emi ati yin lojo teni ojo karunun osu kejo odun 2020 for Sunday na niyan okay atujo ma wo ko e FAAJI osu Sunday Look on his face, 90.1 FM. Ah, Joma Wokwe. Oh, my dude, but what's my cousin? Where? That's your magic, but don't meet up. You nigga, Jack, but don't harm me. Lord, you are one and all. All Denis Rodin, your stand up presenter. Shirt, you ready? Only Ben, you. Look on his face, 90.1 FM. And the dark one, Mike on your own. No joke, but the Facebook, Space FM 90.1, Twitter, Instagram, Space Network NG. The battle jet paper, I share shit to lower FM. I will make it get a live on direct. Stand up presenter, no joke, but the Facebook, the battle team, body wallet, and Bunisha. The most man son on here, Manica Janish here. Go viral, sorry, get a virus, go viral. Ojo teni emi ati yan tujo je gbadun ara wa ajo ma wo ko e oko FAAJI yen so ti ready oko yen gogon nikan ni space 90.1 FM oko yen ti se to ti fe gbera olo be ledumare awako won oba ti oni ja wo ko danu oba ti oni ba wo ko yen ti oni lo fori e so bi kan olorun oba to mo ko yen wa daada aba ti wa nbe ma ba wo ko yen so wo waju ba kan na lori owo yen Olojo ejo Abbas Ishola Ishola Abbas mi eko na ni ba ko na lori owo yen na Olojo agba today on a deco today glasses ajo ma se na ni engineer to mo yen engineer Wali awon na ti wa nkale awon gogon na wo kan yen pe okay o ti ready o ya ja ma gberin Emi gogo na ma ma se fun yin to je pe lo ba lo ma ma ba mi se mama ba yin gbero zoko e ma wole e ma joko oko FAAJI yen ti ready Oladeni Salaudin stand up presenter lori ogbo yen mo ni e gbori wole sagun ti Facebook e lo wo live and direct ba wo mo se wa si okay e de ma gbagbe lo se to lo mo la ma gbenu si okay ba wo lo se ma logan For it, let la la, and bada bada. Kill a marshal, no, no, to let your tenny, kill a man, papa, de go. Shakia, see, Abala, Coca, kill a man, dad, and bear.
kani pe ebere kilo ma jade nbe mejeje bako ra na nbe ka to wa wonu e gogogogo e na egbele lati wo pa suma ati q dot e won fe fa wa leje ka tukale be jade olohun o je gba sibe ku kale olohun aba ni kon le mi o ma se ba wa se Oshina lori owo yen na ni e gbegberegbe oniso nse suru ni abun fa kokosofo lo se wa mu mi ranti nkankan mo bi omo kan ni bo me se ma gbori jade bayi awon oro to soju pe be me se wa yi o in the next 4 days emi lonti mi se wa ri mommy o in the next 7 days awon lonti won she wa ri daddy in the next 10 days I won lunch we ti mo bi ti mo so pe won lo imagine gbo pe mo be o ba do the 4 days omo yen lo e ba to ma the next 7 days mo mi lo ah wa ku ojo kewa baba wo pe ah o ti doju e bayi o 10 days lo sumo tan e mo kan ti baba se ni
baba ko gbogbo awon nkan to ni gege bi ogun o lo ngbe won ta leko kun ejeje gba to yo ti kule ku nothing wara joko njoko pe ojo kewa fe de ki gbogbo e ko ma lo lori owo yen iba tojo kewa ma de ah gate ma lo ma lo eh ba ti ba e ba na ni e lori owo e na ni e mo ani se nse suru ni abe nfa koko sofo ibi ta bala lakoko ma ba de gogogogon ni yen iyen ni pe kini ise to nse relationship to wa yen so nse suru ni abe on fi akoko sofo mo pe lomi ti se mu sira won elomi ti se mu sira won ko ma lo di pa ma so fun e pe ah iroyin idunu be ni pe o ma tin rin go ma ti se daada go ma pe go ma fara sick ni gan ṣugbọn e to je bi iroyin da keji ni pe ah wrong way lo wa gba ni mo fi so fun e pe so n fa koko sofo ni abo n se suru a ma jo wo pe bawo gan le yan se ma mo pe ninu ise ti mo se ninu idile ti mo wa e suru ni mo ni ninu ise ti mo se ninu idile ti mo wa e eyan fi akoko sofo ni mo ni sakesi abala to ma koko bade ise wa labele lekeji ise de ta ba debe mi ni ti be ki lo ma ba de lori owo e na ta ba debe mi ni ti be mo so yen je ti wa ga ju bayi lana la fe abi je ta la fe ki ju mati adama lati ibadan ti e ti kede pe ki mo sala se pada awo fe awo ti ko bi ara pe we ka kan ma se ma maintain social distancing yen aba ni ba di jimo to lo ah na ti e ki ju ma ba de mo sala se ba se mo di e mo pa wa nti wa to ba ti ko be 5 minutes to kan gberun duro la ma gbori wole nti wa pe oya ka ki jimo ka mo lo ba ti ma de mo sala se e wa gba mi ba ri pon ti tilekun aaba ki lo sele ba ni ah ma wa e ja si ah na ti pe mo ni bo ati pe bi bo aba be mo ti mo pa si ko yi gbogbo awa ta je pa mo pe de bi se ai to ma pe de awon e mo pa awon kan wa ni school won je punctuality prefect iru awon yen gan lo ma pada ma je mu ko to ru nkan bayi awa to je pa mo pe de bayi to je pe ah olorun ba o mo ti ni to ba ti di next week ago meji lago emi ti gori wo mosalasi asiko yi gan church gan e mo o ti niye ta gbudo pe olorun sanu awon to mo npe de lori owo e je change le tu gba sibe te ba ti wa nde pada ka bo sinu abala isakesi eyan lo ni papapa faaji oso sunday le tutun lo lowo lori ora gbagbe ikoni space fm 90.1 ikoni te tin je igbadun faaji oso sunday to nlo lowo yen wọ́n tún wá ní lórí ọwọ́ ẹ̀ bàbá fẹ́ darapọ̀ mọ́ mi lójú òpó facebook ẹ fẹ́ wò mí ketekete standard presenter lè máa fi gbórí wọlé bẹ́ bá dẹ̀ ti ń gbórí wọlé ẹ̀bùn ní ṣí ẹ̀ ẹ jẹ́ ń fẹ́lẹ́ là láàrin bíi bá dé padà ká bọ́ sínú ọ̀rọ̀ mọ̀ yẹn gan lóníṣàn ẹ kú kalẹ̀.
Denina wawa ala le fe gbo ohun ta la le fe gbo ola deni le fe gbo bo si lo lori owo yen na niyan e ja ma gba yen kara ma te kose a bo si bo lati gbara ni moran lori papapa se ti ready e ku kale Ehe, Banfile, Space FM 90.1 no secretariat ti wa ayo wa lojojumo Space 90.1 FM. FAAJI also Sunday. But I'm going to look for you. Lad, Denise, Saladin. I'm going to show you. See, Lawai. If you're not a man, you can't be a big kid. That big pain, cut out, Kobe Arasi. That's a shaky, see. One in Lenny. It's a move on bed, no more queen, a kinney. Sophia, Coco, Shofoni. Abun se suru opolopo irin ajo wa ibikibi ta wa boya se boya nu ebi opolopo wa ati wo pe ah kini elomi ti foju wo po si ma da elomi ti foju wo po si ohun fi akoko sofu ni se mo pe to ba lo si ma da suru lo gba fun obi so pe se se to se yen Shon she suru ni abon fi akoko shofo. Mo wa sha won kankan jade to se se ka wa wo. Gege bi nkan ti yan fi man joko. Ti o pe aro ti o pe odo fin. Ta gba pe lokan tara ti e ani bi mo se rin ajo e. A fi akoko shofo ni ani bi mo se rin ajo e. Mo se suru ni. Suru lere. Age only just a number ni olojo ori to ori yen oni kan ka lasan ni sugba agburo gbagbe pe ta ba ni suru na ka ma foju wo ojo ori ni o tumo si pe ka koyin patapata sojo ori ko peju ati sori re ko peju ati se nkan daada laye won emulate come fun toto sugba be yan ba tun fi akoko sofo na ko joko Eja wo yo ojo ori teyan tun sonu. Inu ojo ori yen. Melo ni ile aye ohun. O wa ni alakoko nkan ti mo kokko sajade. Eyan le fi wo pe abeyan fi akoko sofo ni, abeyan nse suru. Suru ti o pada mu yesi ni o. Ise to nse yen.
ninu ibasepo to wa pelu eniyan soko ni abiyawo senu endun be se mo pe ngba me koni ti mu yes gan lodo tawon mejeje koni ti mu yes gan ninu ise teyan telomi yan laayo sugbe nu a ma dun pe nkan to wu mi mo nse iru eni be eje aka won yen ku pe won se suru suru to nigba ni ise teyan se to je popo ba ti jila ro to mo po lo sise yen inu a ma dun gan ise to nse to mo pe ko ti mu yes to mo pe bi mo se nlo e inu e sa dun ni ki o se pe se to fe dide to wo pe won lohun ni eje o ti e ti mu yes teyan to wa nse kini fun so get nkan ti mo n ba e so ise yen to jila ro to fe lo se senu e dun si inu o ba dun si ma fa koko sofo inu e ba dun si suru to nigba ni idunu yen gan lo se pataki ju idunu yen gan lo se pataki ju idunu yen gan lo je ka lo je ko ma ise yen o ma se kara kara idunu yen gan lo ma rin lowo lati suse yen sowo waju ikini yo ba ti mu yes ti dunu ba jade nbe suru to nigba ni yo pada mu yes elekeji be e ma je atara wa ba ba joko ba ba won kan titi wa lo ye ka le so ke se pe e ma e wo awon kan kan wa to ma npe ni prediction iye ni ko fe so so tele ti o ba wo se to nse ta ba bi e pe in the next 5 years lọ́dún méjì sísè ẹja pati pé corona ó padà fi foodstuffs ọ̀pọ̀lọpọ̀ vision kìí ṣe rọ́ pé ó padà dà sọ́pọ̀lọpọ̀ vision ṣùgbọ́n ẹjẹ́ ká wò dáadáa báyìí tó bá wò ó sùn tó fojú sùnùkùn wò ó láàrin ọdún méjì mẹ́ta mẹ́rin márùn-ún iṣẹ́ tó ń ṣe yẹn ṣé o lè sọ pé báyìí ló ṣe lè rúkà àmọ́ ọ̀pọ̀lọ́ ń ní plan fún kálukú a mọ̀ pé ń gbà mí a máa ń make plans tẹ ẹ pọ́lọ́ a sọ pé báyìí lòun ṣe fẹ́ rìn ṣùgbọ́n yìí ò ní ká máa make ẹ̀ ná ẹ̀yìn ó ti kọ́kọ́ gbìyànjú ẹ̀ tọ́lọ́run ni ó padà borí iṣẹ́ tó wá ń ṣe yẹn ṣó ti wò dáadáa báwo ló ṣe rí lójú tiẹ̀ ọdún méjì mẹ́ta ṣe mọ̀ pé iṣẹ́ tí ọba ń ṣe wọ́n ní sátidé tó bá máa dára jimọ̀ lèèyàn ti máa ń mọ̀ iṣẹ́ yẹn tó bá máa dà lọ́la èèyàn ti ra máa rí glimpse ara máa ṣe ara máa ṣáná wàìwàì wí kíní iná yóò padà dúró tí ó di full current ìyá sara máa rí náà ẹ bí half current a lò ṣùgbọ́n ẹ máa rí pé wẹ́ẹ́ mo ṣáà ń jẹun ṣe mọ́dú ẹ̀ irú ọwọ́ wo ni iṣẹ́ yẹn ń mú wá fún wọn gangan irú ọwọ́ wo ló ń jù wá fún ẹ ṣó ń ṣó àpẹẹrẹ rere ṣó ń fi àpẹẹrẹ rere hàn ẹ́ ipé kíní yóò padà mú yes lọ́jọ́ ọ̀la tó bá jẹ́ pé kò mú àpẹẹrẹ rere wá má fi àkókò ṣòfò tó bá jẹ́ pé lọ́dún méjì mẹ́ta pàpé nǹkan kan míì ipé tó bá fojú wò pé bó o ṣe ń lọ ẹ̀ tí nǹkan mi ò bá rọ́lù ú ayẹyẹ kò lè ṣe báyìí ẹlẹ́ẹ̀kejì nìyẹn ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ọjọ́ orí yẹn ọjọ́ orí tó pè nọ́mbà lásán yẹn ọjọ́ orí ẹja tún wò ó ṣó ń fi àkókò ṣòfò ni àbó ń ṣe sùúrù nù iṣẹ́ tó ń ṣe yẹn ẹja wọ ọjọ́ orí yẹn ṣẹ́ni ní tòótọ́ ká má parọ́ kò sígbà tí ẹ̀dọ́ ò lè gbádùn ilé ayé kò sígbà tí ẹ̀dá tí ò lè jọrọ ilé ayé ẹ̀ kò sígbà tí ẹ̀dá tí ò lè mú yẹ̀sì fún wọn ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ jẹ́ wá wo ilé ayé ọ̀wọ́n nígbà tí ẹ̀ ń ṣayé àwọn mẹ̀túsẹ̀là tó ń lo bí 1000 years láyé ẹ jẹ́ wá wo ilé ayé ọ̀wọ́n nísìnyí ó ṣe ẹ̀ṣòro kí èèyàn lẹ́ni tó pé 200 years kí èèyàn wá wò pé bọ́jọ́ ṣe ń lọ yẹn tick tick tock bí seconds yẹn ṣe máa ń yí nìyẹn bó ṣe ń lọ yẹn tó wá ń wo èjì ẹ tó wá wà níbì kan ọdún méjì mẹ́ta mẹ́rin márùn-ún ṣáà máa mọ̀ pé gbogbo ọjọ́ tó ń lò tí kinní yóò fi dúró tí ò fi ṣe dáadáa àyọ kúrò ní ọjọ́ orí ẹ̀ ó wà lára àwọn àkókò téèyàn fi ṣòfò bẹ́ẹ̀ náà mo fi ń sọ fún ẹ pé mi ní pé kó o má kó o sáré kọjá kádàrá o ṣùgbọ́n àwọn ọjọ́ orí kan wà ẹja máa fojú wò báyìí
won ni biyan ba to lati bi igba ton biyan titi di bi 18 years odun 18 won le ni wa ni age po depend lori eyan awon ti o bo o depend lori won awon obi ni o mo so pe ki lo fe je ki lo fe mu ki lo fe wo ki lo fe se bo ti e je pe laye isin gbogbo e ti yi pada e ma ro mo 15 years old to hozu ni isin 16 17 egbo ti elomi 7 lati bere wo ba wa wojo ori yen to wa se nkan to wojo ori yen pe ojo ori yi ah se mo pe ah be o ba wojo ori yen ti kini o ba pada mu yes eyan fi gbogbo akoko yen sofu ni won o ti wa ni lati te won ba ti po omodun 18 kana titi di ogota 60 ko ni yen 60 years won eyan ti wa ni asiko te je pe eyan ti toju bo ko si pe ni kokan lo fe duro fun e mo o wa ni ti o ba ti wa koja 60 soke o pada si bi o se bere yo di po yo mo gbekele yan kan mo wa kan se bae e wa ja foju lame to wo laarin igba yen laarin igbo modun to ti bi eyen eh teyan ti teyan fi pe 18 years omodun 18 to mu nkan te ye ko mu gbo yan wan penetrate wo 25 ko se ma wo pe mummy e wo bye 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 lo ro se je o se mo pe awon akoko to ye ko hun na lati fi depend lori ile aye ti e ko fi wa independent ko le bo eyan ko le saanu pada e mo ko titi nlo yen mo eto ye ko lo ni kekere age factor awa wo igba to ba ma pe 60 o je pe e ki e mo para na e mo bo se ma so kara ti fe ma simi sise yen ba mu yes e mo ko ma pada feyinti na ni pe e ja joko bayi ita se na to so ti ye so ti understand igbogbo nkan ti mo mu wa bo ti mo se nse wele wele yen ti mo fi ye pe ojo ori yen na o se pataki o se koko sakiesi e o se gba to ye ko je son o se gba to ye ko je daughter oto gba to ye ko je father to ye ko je mother oto grandpa grandma oto so ti ye ba yen ma fi akoko sofo sori to ba ti wa wo to ti dipo fe ma lo mora won eba jp japa eleke tani yen iti ma fi kadi gbogbo en le awujo bi ise to wa yen awujo inu idile to wa yen se won tewo gbe se won tewo gbe inu ise to nse yen se won tewo gbe so feel among awujo to wa yen ibe ego lo ti le ma se suru to ba di pe wo pe won wo e wo pe ewo sa ja yo le atan re ma fi akoko sofo iko merin ti mo mu wa niyan alakoko be nkan to nse yen senu e dun si bi o ba ti e ti mu yes senu e dun si iye go lo fi ma ye pe tinu e ma dun si o le ni suru yen daada sugbo bi ni o ba dun si ma fa akoko sofo sese to nse yen so mu apere gidi wa good sign so mu wa fun e so mu apere gidi jade fun e iye lele keji ti mo mu jade bi o ba ti ma apere gidi wa o nfi akoko sofo bo ba ti ma apere rere wa o mo yes fun e na ni mo wa lele keta age factor ojo ori o se pataki inu ise to ba nse ma wo ye odun to tin lo bo wa wo si odun to tuku to ma lo tori idi eyi bo ba ti ri pe o fe ma lo mara won ma fi akoko sofo ti o ba lo mara won se suru wa ni so feel among lawujo to wa yen ninu ise to n se sugbo gbogbo e gbogbo e na ja mo ka te mo pe o se pataki o se koko ni pe toluwa olorun ba ni o se ninu aye gbogbo e da sugbo gbogbo e gbogbo e na e je ka ma gbiyanjo ati mu ti wa ro e da drop plan ti wa funra wa ba se fe rin ba se fe rin le mo wi mo dake lori owo yen so n fi akoko sofo ni so n fi akoko sofo n sofo abi o n se suru mo mejeji ko yiri ewo bire lawon beere ya la fi mu e pe la fi wo pe o ya je ntun mu lati bi ati dide eh te won ba subu iyen ko ni kini bo be o ba dide gogan loran mo wi mo dake lori owo yen
Oladeni Salaudin, your stand up presenter lo mu ye wa fun yin lori ejo FAAJI oso Sunday. Look on the space 90.1 FM. Eja da pada sori owo yen, eja da pada sagbon ti FAAJI yen. Eja da pada sori owo yen, eja da pada sagbon ti FAAJI yen egba sibe. Space FM 90.1 no secretary ati ti wa aye wa lojojumo. LMO. Come on, me, come on, me, lebe lebe, oh yeah, oh me, lebe lebe, oh yeah, oh yeah, oh me, lebe lebe, oh yeah, ah, oh yeah, oh me, lebe lebe, oh yeah, hello, sir, no one. Let up, Momolo Joe, with Facebook, stand up presenter, the fashion good, whatever, about our share. Ready, a toy, a job, but I was so late. Ela anfani ati se opopolopo nkan lori eto yi lati fi le sun eto isowo waju lati fi le tun ise tiyin aburuko tiyin na sowo waju awon ona atawon ona bi ipolowo oja bi idasi eto yen gege bi pe your sponsor eto e le gbe tan bakan na eyan le lohun fe ra iseju nbe e ba mi fi olorin ni mi e ba mi fi ra soro bayi nipa nkan bayi mo fko fe soro npo rin ni pastor imam eyin na le lo die nbe ki lo de kini eto ohun se ba tin mo wole o se pataki o se koko an gbadun yin awa na o kara ma mele nbe ka ma gbadun ara wa bo se ma je na niyan lori owo yen ki la ma fi sabale lekeje ka ni pe ibere share ti ready nle o se je pe mi ni plan fun lo titi tele tele mo o pe en to ba ti gba ibere yen the charge card 1000 ti draw day and so yen meji wa le gba simple ibere na ni sugbon kin to mu ibere yen gogan wa gbele lati owo Terry Ojoro lo pele ku kala mama I go talk to the buga oh ya kuru kere wa ka when you go talk to the buga oh ya kuru kere wa ka baby I desire an answer and now your body be the answer girl. When you go talk to the buga oh ya kuru kere wa ka baby I desire an answer and now your body be the answer gong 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 yo Bobby Akeli the things you do they shock my head show you the feel to water to my bicep I
why you dey bam bam bam. Ojoro, baby, my show ojoro for me. Me ti so bere ga won eyan tin pe ma so joro fun mi ah ojoro baby ma so joro fun mi ojoro baby ma so joro fun mi that's a killer man only make I'm stronger things you do me get it they make me stronger like coco your body like coco and if you give me chance I go like be your man bo se nlo yen lo ni coco mo ni bere yen oju bayi lo eyan ba fe ko keke keke teyan ba fe ko keke e mo keyan bicycle ba ta wa jegere keke la fi nko abi teyan ba fe ko keke won fi keke ko abi alakoko nu elekeje beyan ba fe ko okada okada eh se motorcycle ni eh eh beyan ba fe ko okada won ni okada na le yin ogun teyan o fi ko okada lo mo ogun to fi ko moto ba fe ko moto moto na lo lo mi ba fe ko trailer trailer na na ma ko were we won ni bi awon pilot tan ba fe ko plane bo se gun plane ki na ma lo gan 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 gbono ba fe gun balu ni isin ah ki na ma fi ko balu ki na fi ma ko balu gan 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 yen bere oju ba lo se to ba ti gba bere yen charge card 1000 naira lo ma ba wole nbe e je change pada sori owo e FAAJI so Sunday le to won ni kon ni Space FM 90.1 da ko mo lojo opo ti Facebook mi gogan standard presenter kele ma ba wa share bere yin o le rara to ba fe ko keke wa fi keke ko keke ba fe ko okada wa fi okada ko okada ba fe ko moto wa fi moto ko ba fe ko bo se gun balu bo da se mo ko bo se gun balu gan down ti wa nle kayin ko down down ye emi lo se wa de eni da ko mo loju opo Facebook sana presenter like page and share da ko mo kan ni Space FM na 90.1 ni Facebook ni Twitter ati Instagram Space Network NG ni lagbon ti YouTube da ko mo pelu Afro Space TV awon mo kutu to wa nbe e lo ma je gbadun e Afro Space TV eba o se o 07046333566 07046333566 08162321 6132558 7 08162321 6132558 7 ave mo mo se ngun plan ki na fin ko ojo opo tin shana wai wai awon eyan ti ready ati fe ma ju fun mi emi go de ready ati merin gbo
ẹ kaasun kí lórúkọ yín àti bó lẹ tí ń pè kí lẹ pé kọmrẹsílẹ látàmúlòkọ ó yá báwo ló ṣe máa ń lọ tó bá fẹ́ kọ́ bàálù ó máa lọ sílé ẹ̀kọ́ ẹ̀ ni yẹn lè máa kọ́ àwọn nǹkan yòókù lórí títì fẹ́rẹ́lẹ̀ yẹn ó kọ́ lọ sílé ẹ̀kọ́ ẹ̀ náà tó bá ẹmọ ọgbọ tó bá ti wá ìwé ni ó kà yóò kọ́ lọmọ ogun bàálù ó máa lọ fún ẹ̀kọ́ ẹ̀ lábẹ́nu ni tí wọn bá fẹ́ kọ́ mọ́tò náà mọ́ lọ fúnlé ẹ̀kọ́ ẹ̀ àti ìwé ni ó kà yóò kọ́ tó bá ti kàwé tán tó bá ti kọ́ tán tó ti gradué yóò kọ́ bọ́ọ̀nù ẹ̀mí sábà pé ẹ̀kọ́ ẹ̀ ni kókó ṣùgbọ́n káwá sáré lọ bíi ìtẹ́ ọkọ̀ sọ síwájú ẹni tí ó pẹ̀ láyé owó ara ni ó fi ṣètò ẹ̀ kò ní ṣe nǹkan tí ó pa kò ní ṣe nǹ ẹ mọ̀ pọ̀ kàdá ju ẹ mọ̀ gba mọ́tò ń di wọn ló dé ò lè pẹ́ láyé méje kúrọ́ èpè ni wọn ò lò pa. ẹ ṣe gan mo ti mú nǹkan tí mo fẹ́ dì mú bẹ́ẹ̀ wọ́n léyìn ó lọ skúẹ̀ ni mi àwọn afẹ́ kọ́ ọ̀kadà nìkan mọ̀ pé mi sábà lọ skúẹ̀ àti bóyá bíi kẹ̀kẹ́ mọ́tò gan wọn ní skúù àwọn driving skúù oríṣiríṣi. hello kí lorúkọ yín àti bọ́lẹ̀ tí ń pè. Orúkọ mi ni Dádùn Gbàṣọ Abiodun wọn pè láti New Garage. Láti New Garage, bí wọ́n bá fẹ́ mọ bọ́ ṣe ń gun bàálù, bó lè yóò sì ṣe. Flink náà pé. Kí lẹ pé? Flink. Flink. Bẹ́ẹ̀ni. Flink. Ẹ tó bá fẹ́ gun helicopter, wọ́n máa gun AK 40 or AK 20. Mi nǹkan tẹ̀ ń so òtí ìyẹn mẹ́mọ́ dá mi lórí irú, ṣé ìṣe pé engineer mo bá fẹ́. Ṣé pilot ni? Kí lẹ sọ? Mo ṣe pilot ilẹ̀ yín ni. Bí o ṣe pilot. Wá ní Flink. Báwo ni Flink ṣe máa ń rí? Bí plane náà ló ṣe rí bọ̀, ó kéré sí plane ni. Òun ló máa gùn. Yóò gbé fò. Bẹ́ẹ̀ni. Flink, kò sí wàhálà. Mo dì mú. Tẹ̀ bá gbà máa jẹ́ ẹ mọ́. Wọ́n ní Flink. Wọ́n ló kéré sí bàálù nílà bí helicopter. Tó wàá gbé fò. Wọ́n wàá lẹ́ náà mú àbí. Ní àti ilé ní. Ó yẹ ká bi èmi náà kọ́ jókòó mo kàn wò ó nípa ẹni sùúrù o. Bàbá fẹ́ kọ́ ṣé yóò gbé bàálù fò ni àbí bò ẹnìkan ní wọ́n lọ skúù ìwé wọ́n lè gbé iwájú èèyàn kan yàn ká bọ́ sí kọ́ wa mọ́tò mẹ́ kíyàn sí bọ̀ ní mọ́tò kíyàn sí mọ́ wa. Adéṣínà láti agbowó ni. Adéṣínà láti agbowó. Bí a mọ̀ ń gbọ́ yín ketekete. Báwo ni wọ́n ṣe. Wọ́n máa lọ fún skúù ẹ̀ ni. Ẹ tán bá lọ skúù kọ́ tán bá ṣe tán tán bá fẹ́ gun bàálù yẹn gbọ́n. Ẹ àtàdé bóyá wọ́n máa lọ níta fi hẹlikọ́pítà fi gbẹ́mi ìdáná nù. Wọ́n fi hẹlikọ́pítà ẹ̀ sọpẹ́ ẹ̀dùn nù ẹ̀ mọ́ nìyẹn wọ́n fi hẹlikọ́pítà sí kíní. Àbí ẹrù ẹ mọ́ lo sàkámà ìdí fún ọ̀fẹ́ hẹlikọ́pítà fòkè. Hẹlikọ́pítà ẹ wá fi kí. Sẹ́mo pé wẹ̀ná ẹ mọ̀ ìjẹ́ tiẹ̀ tí mọ̀ bẹ̀ náà. Wọ́n ẹ ṣe bó dúpẹ́ lọ́wọ́ yìí. Wọ́n ní tó bá ti lọ skúù tán wọ́n wá gbé. Ìbéèrè yìí dẹ̀ wá símpù gan o. Àìkọ̀kọ̀ bí ara sí ni. Bàálù yẹn báwo náà ṣe máa ń bá àwọn pilot ẹ mọ̀ kí wọ́n lọ skúù ọ̀tọ̀ bá a di pọ́ dọ́tán fẹ́ẹ́ gbọ́n kan wọ́n dájọ́ pé yẹ kàn wọnú bàálù yá ẹ mọ̀ ẹ lọ ẹ torí pẹ̀ ti kàwé o ẹ ti gradu bá a ti ń sí àkáǹtìn tí yóò jókòó ti kọ̀ǹpútà ẹ mọ̀ pé láwọn àsùn gan sábà kọ́ra ní gbogbo àwọn microsoft ẹ̀zẹ̀ microsoft ọdún gan bàbá tí ìrọ̀ kọ̀ǹpútà ká practicalize ẹ̀gọ́ kò kí ń sẹ̀ wọ́n á ní kéèyàn kan lọ kàwé kókọ̀ kàwé kan kó sì mọ bọ́ sí wa mọ́tò. Mr. Maruf ló ń sọ̀rọ̀ láti àpáta orísunbáre. Mr. Maruf láti àpáta orísunbáre. Bó náà ṣe mú kọ́ bàálù. Bóyá kéèyàn ó lọ sí ilé ìwé rẹ̀ àbí kó lọ sí military school láti lọ kọ́. Ṣé ẹ mọ̀ kan tí mo fẹ́ sọ gangan bẹ́ẹ̀? Ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ fàyọ gangan bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé èèyàn lọ skúù àmọ̀ wọ́n máa lọ pilot tán bá ti parí. Tán bá fẹ́ máa gun bàálù yẹn gangan kí náà fi kọ́ ni mo fẹ ẹ mọ̀ kóhun ẹ̀ṣà lè fi ìwé kọ́ ọ̀hún gangan àṣẹ bàálù náà kò sínú ẹ̀ tán lọ́ọ́ fi mọ ọkọ̀ mọ gun lọ bẹ́ẹ̀.
ibere won gan ni gbogbo e na o gba ki kona wa kona ni ati mato ati balu wa kona ikan ta fi ko gege o fe e se gan te wa da sa inu mi redu gidi gan won ma gun ba won ma kona ni a e na ki na fi ko gege gege. Hello, I could hear you asking. Hey, Castle. Hey, Castle. Can you hear me? I'm calling from Lati Luimini. Can I be? I'm calling Lati Luimini. Lati Luimini. Ah, say my brother on this. Ah, Nigeria, lo, bye. Oh yeah, that you know. Can I be called? Ma? Look, I'm talking about my call. So, only Lati lo si eh. Oba lo si school. Eh. Oba ti. Eto se ton lewe a si a je ko ti awon pilot yen to ba tin fly a ma wo gugu nkan ati be won ti ma ko inu e wa ma gbo won ko bi o se okay to bo se yire e ma se won ko kada yen to gbo aso to ye abi se bo se se nan be ni ah won ni be ni o ko se wala e wa gba yen je ni kan te win ni ah e be ni be ni mo ni pe ton ba ju owo yen bayi ton e mo ko bo se pa se ma ko moto ton a mo wa dan ton a se be ni na se mo ko ba lu rara o nkan ko ba ti ko ni ibi to ile iwe to ti lo ko instruction e ma ma fi ye ninu aeroplane yen wa aye ti na wa ninu aeroplane bi to ma ma joko ti a pilot yen e se gan te ba gba ma je mo won le to ba gun balu won da bi awon presenter ni e ma bi button se pon waju wa won ni bo a ke se pe won ni e lo wo awon photo ba le ra awon button yen to po gan ti won wa kawe ton oto wa ko wonu balu yen wa lohun ti kawe e jo ntori olohun ba se pe o se gbe bo ta abi gbogbo e na ni o wa sori o bi ni kina tan ba fe ko balu yen pe o fe ma gun o ti lo school o ti pari ehn wa fe ma gun kini nkan ti wa lo ibere yen simple gan. Hello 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 kaso e kaso kiro ko yin ati bo le tin pe Ade lo so lati apete. Ade lati apete. Ah, se sa sere gele sa. Ah, sere gele o. Ade mo sere gele ni o. Eh eh. O ye ba mi dance wa. O ya mo gbo yin. Ba ona se nko ba. Eh. Seri after but e to pe to le ko e o ti salaye fin. Okay. After but ton ma jade ni school. Mhm. O ma tele pe ko ti ni iye odun. O ma fi tele pe ko to le ma gbe pe le fun won ka ona ma try. Bi pe yan tele trailer lo soko. Bẹ́ẹ̀ ọmọ ma jẹ́ ọmọ ma jẹ́ ó ti ní iye yí ẹ̀ kan jọ ma fi ma tẹ̀lé plane yẹn. Ṣé mo pé ṣé ń gbọ́ mi. Ẹ tó ẹni tí ò bá tí ì lè fly tí ò bá tẹ̀lé plane like 2 or 3 years tí kò ti lè fly plane fúnra rẹ̀ wọ́n lè tí ì gbé plane lẹ̀ fún lórí afẹ́fẹ́. Ok so báwo náà ṣe máa mọ̀ pé ẹ máa gbọ́ báwo náà ṣe máa mọ̀ pé ó ti mọ̀ fly. O ti ní iye yí ẹ̀ tó fi tẹ̀lé plane. Ẹ̀ tó bá ti tẹ̀lé plane yóò mọ̀ pa. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ láti máa test yẹ àti bí fight lọ́tún máa ní kó máa try rẹ̀. So tí ò bá ti wá lè fly plane sókè ó sì máa continue. Kílẹ̀ polúkọ yín lẹ́ẹ̀kan sí kílẹ̀ polúkọ yín lẹ́ẹ̀kan sí. Adé láti àpẹtẹ. Adé láti àpẹtẹ kò sí wàhálà. Mo kàn ń de gbogbo ẹ̀ ni o. Wọ́n ní yóò tẹ̀lé bíi pé èèyàn tẹ̀lé trailer. Ah. Ojú ò pé ẹ ṣáná wàìwà ẹ. Ẹ dàpọ̀ mọ ojú òpó Facebook Sana Presenter bẹ bá ti ń gbóríwọ lẹ́yìn máa bá wa ṣe ẹ. Charge card ni mo ní pé báwo ẹ tó ẹ mọ̀ pé ẹ ti níìsín àwọn sọ pé yóò mọ̀ tẹ̀lé plane. Plane tẹ̀mí mọ̀ èèyàn méjì péré ló mọ̀ ń jókòó àwọn méjì dẹ̀nà níṣẹ́ tán ṣe. Ṣé wọ́n jókòó lẹ́ẹ̀lẹ́ẹ̀ ni àbí yóò jókòó síbi àwọn ẹ sì mọ̀ plane ṣe ibi tó lè mọ̀ kàn mọ́ rìn ó lo seatbelt. Ẹ jọ ṣé yóò jókòó sẹ́gbẹ̀ẹ́ kíní ni àbí yóò jókòó sí ọ̀dọ̀ ẹ tí ó mọ̀ sí announcement ẹ mọ̀ pé ẹ tó bá jókòó sẹ́gbẹ̀ẹ́ kíní kan o latin your seatbelt is about to fly. Àwọn àti ẹ̀wọ́ náà plane rí a máa ń wo nù fíìm passing better àwọn náà sì gun plane làgbọ́ ọlọ́run. Hello ẹ kú dédé àsìkò yìí. Hello ẹ káàsán. Ẹ káàsán kí lórúkọ yín àti bọ̀lẹ̀ tí ń pè. Ẹjọ́ mi ni ọmọ ọlọ́mọ láti àpáta o. Ọmọ ọlọ́mọ láàrin o ṣáàrin èrò kan lẹ wà ṣá. Àárín èrò kan o àárín àwọn èèyàn náà ni o. Àárín àwọn ẹ̀ṣẹ̀. Ẹ jọ ẹnikẹ́ni tó bá fẹ́ gun bàálù ló ní àsìkò tàbí tó fẹ́ wa bàálù yóò kọ́kọ́ lọ sí iléèwé ẹ̀sìn yẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé instructor ó gbọ́dọ̀ wà pẹ̀lú rẹ̀ ní the first time tí ó kọ́kọ́ wa plane through the aviation ni wọ́n pè yẹn. Okay. Tí wọ́n bá ti kọ́ ní ẹ̀kọ́ yẹn
instructor ma wa pelu e okay ni wa jo koko lo won de ni gbodo lo si jina jina okay so if you to koko bere ni e bi to ba ti se mistake ni awon instructor na ma write it down to the aviation of the airplane okay esego ah omo lomo to wa je na ni o de si laarin okay thank you very much. I really, really appreciate this. I'm so overwhelmed. I'm so overwhelmed. I really, really appreciate you. Thank you very much. Baby, I'm about to walk by your school. I'm not being coconut simulation. Stimulation, it would be pe eyan ma bi emi le so pe hallucination e mo pa oda e mo binu pe bo mi ah e mo binu so wa ma tu pale nisin ma tu pale ma fi ede kan tu pale seri kini e dabi pe awon to ba je pon ma nlo si awon ele itaja to tobi joran joran e ri pa awon game kan ma wa tawon eyan mo play te pe awon de kini kan moju tan ma pariwo ta kere ta lo boya dragon lo play ni ti dragon ti bulada ninu be yen bo kini to de soju yen ara bi pe dragon yen pe ohun gangan eyin tan kan pariwo lojiji se mo du e sele yen to ba fe gun baale yen to ba ti lo school ehn kini yen no ma lo ohun na gbe soju awa ma ada bi imaginary pe o nro e mo bi pe to ngun a ri bo se de kini e moju ara bi pe wa no play so yeyin to ba crash nbe yen to ba crash nbe yen o ko crash ni ko crash loju aye o bo ye bi en ti won wa pe gbeyin se soro yen to ba ti wa di pe o fe ma lo gogogogo instructor ma wa legbe to ba se pin yele yele sona meta a lo suku alakoko akoko wa fi simulations akoko fi ma lo a de kini e moju ara bi kun gun play bi ma bi pe yan imagine kan se ti yeyin ne ma da bi ko gun na ma play e to ba mo awon game ti mo se ati mo ma de nkan mo je ko ma re lo mi te ba fe lo ran nkan ni ma ko pa ma wa ri wo yen e re ke tan wa la wa wo no play a lo instructor ta lo gba ta lo gba okay tori mi fe we no mi mo bi ti ma wo mo lo mo si okay e la wa se ri pada lole oni ya se olobe se gbogbo e te ba darapo meti ohun gbogbo yin patapata mo dupe lowo yin gidigan inu mi de dun gidigan pe ba mi darapo mo e darapo mo loju opo Facebook mo wo pe ko easy ati ra data ki en de ma bo nse ha e ma se gidigan mi le daruko yin ton mo mo really appreciate yin gan sugbe ma gbagbe e ton wa nle ori n se to lowo nikan ile n se fawon oloselu nikan coronavirus e ma jeun dede e maintain social distancing woni ke se social mo physical distancing e maintain e okay se ba fe pe gbogbo ona ti mo gba pe le fi ba mi da seto e lati fi gbe eto ohun laruge owe mi na ka ma ti atere eto e ka ma fi sore fa elomi e gola so go to idunu fun emi gbogbo eyin patapata ti eni lero ngba olorun a se fun yin ba fe pe mi leyin eto lati mu yen gbo 08153706560 08153706560 e se kan te ba mi darapo me kan ni space 90.1 FM e ma gbagbe atuti darapo mo lo se to nbo ago kan sago meji faaji osan sunday pelu omo yin ololufe yin olade ni salaudin star presenter be mi ati ododo jimo ama mura wa lori to family life hour o tabo
Banfile Space FM 90.1 Secretariat Tiwa Ayowa Lojojumo.